bẹ́yà bá máa ń tójú òkun kan ní sàárè abẹ̀rù Ọlọ́run bẹ́yà bá máa ń tójú òkun kan ní sàárè abẹ̀rù Ọlọ́run ṣé ti funfun ní ooru bẹ̀ níbẹ̀ ìròyìn sàárè ó sì rí tán ọmọ Ádámà ó sì fura ọmọ Ádámà ó sì fura pásọ ayé tọwọ́ yẹn kò ní pẹ̀lú sáà ipò ayé tó dì mú ọ padà filẹ̀ síbẹ̀ nìkan ló dìde tí wọ́n fi yòókù bẹ̀ ó lè fẹ́ ó lè yá ọ padà kúrò ọmọ Ádámà ó sì fura gúnmọ́tò tó bá wù ẹ́ ogun kó sí gun iye ọkọ̀ tó bá wù ẹ́ ogun pàṣárá ìbágbé ìpè wọ̀nyí nǹkan tí wọ́n bá gbé ọ̀kẹ́ lọ́lọ́lọ́ tó fi sáré látàsáfù ayé náà báyìí ẹ̀rí náà ọmọ Ádámà ó sì fura. ẹ̀yin àgbàlagbà tẹ ẹ dá yé kú à kí lè mọ̀ tí ń ṣẹlẹ̀ lónìí ẹ máa ẹni Ọlọ́run ẹ̀san ní ń ṣẹlẹ̀ kápẹ́ ní ìyá ìbáyé jẹ́ ni ayé òní rojú ráyè báyìí. yabuna dúníyà màálà màálà. owó a máa mú yẹn jọ ẹni lọ́nà wo bọ̀dá àrò wa máa kúnlẹ̀ fún ọ aláàjì iṣẹ́ gbàgbé mi bí ìbá ń sowó ọkọ̀ ìyá rẹ̀ nù tẹ bá ń kúnlẹ̀ fún ọmọ rí pọ̀ jù ọ lọ kádàrá ló gbé ọ. kódà bẹ́ẹ̀ bá lówó tó bá ṣe ń tí ò rẹ̀ nílé bá wíwọ́ torí kò ní fún ilé ẹran ọdún ẹ máa ní ẹ máa sọ̀rọ̀ kó lè bá a sórí wọ ọjọ́ alẹ́ àjàsí tí ó kàn kódà bẹ́ẹ̀ bá lówó tán ìyá rẹ̀ tó máa kúnlẹ̀ tó bá gba nǹkan bàbá mi sọ gbàgbé sọ yẹ kí ìyàwó lè kúnlẹ̀ fún wa láàrin ló fẹjúmọ́ ìyá wa làbí kémọ ló fi dákẹ́ mọ́mí ẹ dákẹ́ nu yín o àni mo ti dákẹ́ ọkọ mi sọ́ọ̀sá gbàgbé ilé yá ń bọ̀ ìyá tó bí ìyá tó yẹ kó fọ́ ọ ní etí ká máa yíra mọ́lẹ̀ láàrin ó sọ adọ́lọ́n fún bí wa. olùkọ́ ẹni wá sọ̀rọ̀. yabuna dúníyà. ẹlẹ́ẹ̀kejì ẹni máa ń sọ ẹ dọ́kun tí èèyàn bá dé ipò ó dọ̀mọ ayé nù tí èèyàn bá ti dé ipò tán àtàlálẹ́ àti aráàmù náà mọ̀ wó ẹjẹ àjòkó jẹ ipò àmọ́ ẹyọ nínú rẹ ọlọlọmọ yẹn tẹ ń lo ipò kàmínsẹrẹ àti àtúbà àmúlò rẹ àìmọye àtúpà tí atẹ́gùn ti lù pa tí ò lè tàn mọ́lẹ̀ mọ́lẹ̀ díẹ̀ kí á mọ̀ àmọ́ ẹni tí a ti bẹ́rí fún tí a bẹ́rùn fún òní ń fẹnu ara ẹ júwèé ara ẹ ni. ẹ̀ńtẹ́ wà nípò ẹ̀sìn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọmọ tá a fi tìbí ó dé yẹn. mo bí kábíyèsí ọlọ́fà kábíyèsí gbọ́tà síbi sínú àwẹ̀ ẹ̀sùn ẹ̀kún jọ náà. bàbá yìí sí dàmú ẹni náwó yà fúyàfú báyìí ọlọ́fà lè nílẹ̀ kẹ̀kẹ́. pé nígbà tí ọba àná jẹ ọba ọláwó rẹ lánàá pẹ̀kún jẹ àwọn akíyàn ká gbogbo ìlú àwọn awádùn tí bàbá àwọn gbé. àwọn àna ọmọ tó wọ ní kànjọ náà ọba ìlú wa ni kóòkì tí wọn wá mú kù àwọn agbégbò rẹ̀ àwọn ń fọ ọrọ̀ mu àwọn ń fọ ọrọ̀ gbòókò kì í mu ọlọ́fà tó ní Ifá tó ní burúkú owó yìí. ní ohun orí mu ìgò tí wọ́n á dà á lẹ̀ kábíyèsí tó ní ẹ̀kọ́ tì mí bàbá wọn fọ ọrọ̀ gbò mu wọ́n nígbà tá a dàrú tí ò ro àwọn ń fọ ọkà àwọn fi kókìrì kókìrè ojú ọba náà ti wá dàgbà ojú ọba náà ti wá lówó ọba wa lọ tán olótún wa padà di ọba. yabuna dúníyà màálà màálà zimma yati wazina wazina. ebi ló ń ṣe èyí tí a ní láàrin lónìí tẹ́ ẹ̀rọ nípa ọmọ tí ń bọ̀ ní òde yẹn
tẹ́ wà nípò ọ̀dẹ́ family ọ̀sẹ̀ wá pé mọ́tò rẹ̀ àwọn afọ yípo rẹ̀ onínú ọmọ ẹni tí ó sọ̀tà ọ̀sìn bọ́ọ̀lẹ̀ kẹnu mọ́tò wá wáyé dà ẹ pẹ̀lẹ́ o ọ̀hún wọn ni wọn ò lò sí ọkọ̀ tó lè gbé lọ́tọ́ lè má dé mọ́ ọkọ̀ tí ò mójú olówó rẹ̀ tí wọ́n yọ ọ́nà àgbàrá ẹ̀jẹ̀ ẹlòmíì ò tó rájọ tó kíkè yóò tó dá ọkọ̀ tí ó pa ọ́tá tí ò wálé.